Ibùsọ̀ kọkànlá. A kan Jésù mọ́ àgbélébùú. A wá foríbalẹ̀ fún ọ Jésù, a sì yìn ọ́ lógo. Nítorí nípa àgbélébùú mímọ́ rẹ ló ti fi ra aráyé padà. Wọ́n ti bọ́ Jésù láṣọ, wọ́n sì ti fún un ní òróró àti ọtí kíkan mu. Nísinsìnyí wọ́n pàṣẹ fún un pé kí ó dùbúlẹ̀ lórí àgbélébùú. Ǹjẹ́ yóò wá gbọ́ tiwọn bí? Láìsí àní-àní, ìwọ ti na ọwọ́ rẹ sí ohun tí a pàṣẹ rẹ̀ fún ọ. Jésù na ọwọ́ rẹ̀ pẹ̀lú kí wọ́n bàa lè kàn án ní ìṣó tí ó wúwo. Ìròyìn mú ọ gbọ̀n rìrì fún ìbẹ̀rù. Bẹ́ẹ̀ ni Jésù jẹ́ aláìlẹ́ṣẹ̀, ìwọ sì jẹ̀bi ìyà àìnípẹ̀kun. Ro ohun tí ò ń ṣe lọ́wọ́. Ìró owú ń ba ọkàn Màríà jẹ́. Ìṣó ń gún ẹran ara Jésù, ó ń já iṣan rẹ̀, ó ń fọ́ egungun rẹ̀. Àgbàrá ẹ̀jẹ̀ sì ń ṣàn lára Jésù. Ẹ wò bí a ti mú Jésù jìyà tó. Irú àwọn ohun kan náà tí àwọn aráyé máa ń pè ní ohun lásán, tí ìtìjú lásán sì máa ń jẹ́ kí wọ́n pa á mọ́ nínú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lọ́dọ̀ sàsẹ́dótì. Jésù rere mi, má jẹ́ kí n tún dá ọwọ́ rẹ lu mọ́ nípa àwọn iṣẹ́ àìmọ́, tàbí kí n tún kan ìṣó mọ́ ẹsẹ̀ rẹ nípa rírìn ní ọ̀nà búburú. Mo kí ọ Màríà, ó kún fún oore-ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn òtòṣì ẹlẹ́ṣẹ̀ nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kẹ́mi àwọn olódodo tó ti ṣaláìsí sinmi lálàáfíà. Àmín. Pín fún mi nínú ìjìyà